Odù tí a fi kọ́gbọ́n ní òní, Ogbe lọ́tún, Ìwòrì ní òsì tí à ń pè ní Ogbewohinwo. Tóńtolúwo àṣẹ̀ǹbẹ lẹ́nu fá, Ogbewohinwo bájàre ó bá pakún, ikún ló jẹ lójú olóko, èbú ẹ̀ ṣàgàdà lẹ́yìn ebè. Kò sóhun tó kù lẹ́yìn tó ju fá lọ, adífá fún yànnà ọdẹ igi. Ifá yìí ló jẹ́ ló sọ ìtàn nípa ọkùnrin kan tí wọ́n ń pè ní ìyànnà ọdẹ igi. Ọdẹ adẹwáyà adẹ̀rín adẹpàkúté ní í ṣe, ṣùgbọ́n bó ṣe ṣe ọdẹ yìí tó kọ̀là kò lu. A ó ti wẹ̀yìn ọ̀rọ̀ wò lọ́lọ́ dáfá sí lọ́dọ̀ babaláwo. Nígbà tí babaláwo bá dífá, a rí odù tó gàtẹ̀ ju Ogbe lọ́tún Ìwòrì lósì tá a mọ̀ sí Ogbewohinwo lọ. Babaláwo ní kò sí nǹkan kan tó kù fún o. Ifá ni kó mójútó kó bọ kó sì ṣe ètùtù. Ifá ní iṣẹ́ rẹ̀ gangan náà ní í ṣe, kó má ṣe iyèméjì, ibi iṣẹ́ yìí náà ni ó ti là. Yànnà ọdẹ igi ó wá lọ́tún ó wá lósì, ó sì rúbọ yìí. Kò pẹ́ kò jìnnà, ó dọjọ́ kan yànnà ọdẹ igi lọ wo lọ́sọdẹ ẹ̀ lọ bí ṣe máa ń lọ. Nígbà tí ó débi ìrìn wáyà àti pàkúté tọdẹ, ọ̀pá erin, ọ̀pá ẹ̀fọ̀n, ọ̀pá gbọ̀nrín, ọ̀pá ẹtu, ọ̀pá ọ̀yà, ọ̀pá kún. Inú ẹ̀ dùn níbi títí ń dunnú bọ̀ yìí pé kó wọ́n wá àwọn èèyàn ní abúlé láti wá bóun kó ẹran wá bà. Ibi tó ti ń bọ̀, ibẹ̀ ni nǹkan ti kọ lẹ́sẹ̀ ló ti ṣubú. Wọ́n ní bọ́mọdé bá wo wájú, wọ́n ní bọ́mọdé bá ṣubú àwo wájú, bágbà bá ṣubú àwẹ̀yìn. Yànnà ọdẹ igi bojú wẹ̀yìn kó wo ohun tó gbé ṣubú, ó di ahun méjì, ó tún ra ahun méjì yìí, ó tó kó ahun, inú ẹ̀ tó dùn. Iwájú tí ó wò báyìí, ó ráyè àwọn èrò àbà tí wọ́n kígbe ẹ kú ewu ọmọ ìyàwó yín bíbejì. Inú ẹ̀ dùn bó ṣe tún gbójú wòkè báyìí tí ó dúpẹ́ fún Olódùmarè tí ó mọ ẹyin Ifá, òyin tún kan sí lẹ́nu. Ọ̀rọ̀ tí yànnà ọdẹ igi ó sọ jáde, ó ní ayé òun dùn ju tọba lọ. Àwọn èèyàn ọba gbọ́ ilé, wọ́n ní yànnà ọdẹ igi pé ń bú ọba. Wọ́n bá mú yànnà ọdẹ igi, ó diwájú ọba, wọ́n ní kábíyèsí o, yànnà ọdẹ igi ó ní ayé òun dùn ju tiyín lọ. Ọba wo yànnà ọdẹ igi títí pẹ̀lú èkìsà tí ń bẹ lọ́rùn ẹ̀ pé yànnà ọdẹ igi, kí ni tó orí tó fi ní ayé rẹ̀ dùn ju tòun lọ? Yànnà ọdẹ igi bá ní òun ò wí bẹ́ẹ̀ ọba, òun sọ wípé ayé òun dùn ó fẹ́ tó tọba, n tóun sọnù kábíyèsí. Kábíyèsí ní ọ̀dà náà, kí ni tó dùn ọ̀nù, kí ni tó rí? Yànnà ọdẹ igi ní síbẹ̀ mọ̀ pọ́dẹ lòun, òun mọ̀ sọ di òun lọ́mọ ní, òun pa erin, òun pẹ̀fọ̀n, òun pa gbọ̀nrín, òun pẹ̀tù, òun pọ̀ ọ̀ka àwọn ẹranko yìí lọ ilẹ̀kùn. Òun ní kábíyèsí nígbà tóun tó wá ń bọ̀, ó lóun tó rí ahun méjì yìí. Ó ní nígbà tóun kọ ahun ìtàn, àwọn wọn tó sọ wípé ìyàwó òun tún bíbejì, òun tún gbójú sókè kóun yin Ifá, kóun yin Olódùmarè, afárá oyin tó kán sí òun lẹ́nu. Ìdí lóhun tóun fi sọ wípé ayé òun dùn ó fẹ́ tó tọba. Ọba ayé rẹ̀ dùn lóòótọ́, tòótọ́ Olódùmarè dùn òun náà nù, ṣùgbọ́n ayé òun ò dùn tó báyé rẹ̀ ṣe dùn yìí lọ́jọ́ kan náà. Ọba ní kí ó lọ mú ìrọ́kè erin wá fún un. Ọba tún wá dá ní ọlá, ó tún fún un lówó. Yànnà ọdẹ igi bá bẹ̀rẹ̀ sí dunnú, ijó ní ń jó, ayọ̀ ní ń yọ̀. Ó lóun máa tún fáṣe, wọ́n náà tún fáṣe lẹ́ẹ̀mejì. Bí fẹ́ẹ́ ní bá gbé ní aláwo làáyìn, àwọn aláwo a máa gbé lẹ́yìn Ifá a máa yọ Olódùmarè ọba tó dá mi. Ó ní bẹ́ẹ̀ làwọn babaláwo òun wí, bẹ́ẹ̀ làwọn babaláwo òun sì ń sẹnu rékí Ifá. Ogbewohinwo bájàre ó bá pakún, ikún ló jẹ lójú olóko, èbú ẹ̀ ṣàgàdà lẹ́yìn ebè. Kò sí ní tó kù lẹ́yìn tó ju fá lọ, adífá fún yànnà ọdẹ igi. Níjọ́ tí ń bẹ láàrin ìpọ́njú ẹbọ láwo ni ó ṣe. Ọgbẹ́ bọ orúbọ kò pẹ́ o kò jìnnà. Ẹwà bá ní Jẹ̀bùtú ire là bá ní lẹ́sẹ̀ ọba rìṣà.